Lefitiku orí Kedogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹnìkan bá ní àrùn ìsun lára rẹ̀, nítorí ìsun rẹ̀ aláìmọ́ lé òun, èyí ni yóò sì jẹ́ àìmọ́ rẹ̀ nínú ìsun rẹ̀. Ara rẹ̀ ìbá má sun ìsun rẹ̀, tàbí bí ara rẹ̀ sì dá kúrò nínú ìsun rẹ̀, àìmọ́ rẹ̀ ní í ṣe. Gbogbo orí àkéte tí ẹni tí ó ní ìsun náà bá dùbúlẹ̀ lé, àìmọ́ ni, àti gbogbo ohun tí ó jókòó lé yóò jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan àkéte rẹ̀ kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó sì jókòó lé ohunkóhun tí ẹni tí ó ní ìsun ti jókòó lé, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó sì fara kan ara ẹni tí ó ní ìsun, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ẹni tí ó ní ìsun bá tutọ́ sára ẹni tí ó mọ́, nígbà náà ni kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti àṣàkáṣà tí ó wù kí ẹni tí ó ní ìsun kí ó gùn, kí ó jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan ohun kan tí ó wà nísàlẹ̀ rẹ̀, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹni tí ó ru ohun kan nínú nǹkan wọ̀n-ọn-nì, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹnikẹ́ni tí ẹni tí ó ní ìsun bá fara kàn, tí kò tí ì wẹ ọwọ́ rẹ̀ nínú omi, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun èlò amọ̀ tí ẹni tí ó ní ìsun bá fọwọ́ kàn, fífọ̀ ni kí a fọ̀, àti gbogbo ohun èlò igi nì kí a ṣàn án nínú omi. Nígbà tí ẹni tí ó ní ìsun bá sì di mímọ́ kúrò nínú ìsun rẹ̀, nígbà náà ni kí ó ka ijọ́ 7 fún ara rẹ̀ fún ìsọdimímọ́ rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi tí ń ṣàn, kí ó sì jẹ́ mímọ́. Àti ní ijọ́ 7 kí ó mú àdàbà 2 tàbí ọmọ ẹyẹlé 2 fún ara rẹ̀, kí ó sì wá síwájú Olúwa sí ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí ó sì fi wọ́n fún àlùfáà. Kí àlùfáà kí ó sì fi wọ́n rúbọ, ọ̀kan fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì fún ẹbọ sísun. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún un níwájú Olúwa nítorí ìsun rẹ̀. Àti bí ohun irú ìdàpọ̀ ọkùnrin bá ti ara rẹ̀ jáde, nígbà náà ni kí ó wẹ gbogbo ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti gbogbo aṣọ àti gbogbo awọ lára èyí tí ohun irú ìdàpọ̀ bá wà, òun ni kí a fi omi fọ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti obìnrin náà ẹni tí ọkùnrin bá dàpọ̀ tí òun ti ohun irú ìdàpọ̀, kí àwọn méjèèjì kí ó wẹ̀ nínú omi, kí wọn kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí obìnrin kan bá sì ní ìsun, tí ìsun rẹ̀ ní ara rẹ̀ bá já sí ẹ̀jẹ̀, kí a yà á sápá kan ní ijọ́ 7. Ẹnikẹ́ni tí ó bá sì fara kàn yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun gbogbo tí ó dùbúlẹ̀ lé nínú ilé, ìyàsápá kan rẹ̀ yóò jẹ́ àìmọ́. Ohunkóhun pẹ̀lú tí ó jókòó lé yóò jẹ́ àìmọ́. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan àkéte rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan ohun kan tí ó jókòó lé, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ó bá sì ṣe pé lára àkéte rẹ̀ ni tàbí lára ohun tí ó jókòó lé, nígbà tó bá fara kàn án, kí òun kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ọkùnrin kan bá sì bá a dàpọ̀ rárá, tí ohun obìnrin rẹ̀ bá ń bẹ lára ọkùnrin náà, kí òun kí ó jẹ́ aláìmọ́ ní ọjọ́ 7. Àti gbogbo àkéte tí òun dùbúlẹ̀ lé kí ó jẹ́ àìmọ́. Àti bí obìnrin kan bá ní ìsun ẹ̀jẹ̀ ní ọjọ́ púpọ̀ lé ìgbà ìyàsápá kan rẹ̀, tàbí bí ó bá sì sùn rékọjá ìgbà ìyàsápá kan rẹ̀, gbogbo ọjọ́ ìsun àìmọ́ rẹ̀ yóò sì rí bí ọjọ́ ìyàsápá kan rẹ̀, ó jẹ́ aláìmọ́. Gbogbo àkéte tí ó dùbúlẹ̀ lé ní gbogbo ọjọ́ ìsun rẹ̀ yóò sì jẹ́ fún un bí àkéte ìyàsápá kan rẹ̀. Àti ohunkóhun tí ó jókòó lé tí ó jẹ́ àìmọ́ bí àìmọ́ ìyàsápá kan rẹ̀. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan nǹkan wọ̀n-ọn-nì, kí ó jẹ́ aláìmọ́, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ṣùgbọ́n bí obìnrin náà bá di mímọ́ kúrò nínú ìsun rẹ̀, nígbà náà ni kí ó ka ijọ́ 7 fún ara rẹ̀, lẹ́yìn èyí ni kí ó sì jẹ́ mímọ́. Àti ní ijọ́ 8 kí ó mú àdàbà 2
tàbí ọmọ ẹyẹlé méjì fún ara rẹ̀, kí ó sì mú wọn tọ̀ àlùfáà wá sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí àlùfáà kí ó sì rú ọ̀kan lé ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì lé ẹbọ sísun. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún níwájú Olúwa nítorí ìsun àìmọ́ rẹ̀. Báyìí ni kí ẹ̀yin kí ó ya àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú àìmọ́ wọn, kí wọn kí ó má bàa kú nínú àìmọ́ wọn, nígbà tí wọ́n bá sọ ibùgbé mi tí ń bẹ láàrin wọn di àìmọ́. Èyí ni òfin ẹni tí ó ní ìsun àti ti ẹni tí ohun irú rẹ̀ jáde lára rẹ̀, tí ó sì ti ipa rẹ̀ di aláìmọ́, àti ti ẹni tí ó rí ohun obìnrin rẹ̀, àti ti ẹni tí ó ní ìsun, àti ti ọkùnrin àti ti obìnrin, àti ti ẹni tí ó bá ẹni tí í ṣe aláìmọ́ dàpọ̀.